ẹ bá mi kálákànbí mi, ẹ bá mi kì í. Ẹ bá mi kí Wasiu o, ẹ bá mi kì í o. Ẹ bá mi kọ́mọdéjì mi kórí ẹ̀ kó jọ̀ìjọ̀ì. Ẹ bá mi kálákànbí o, ẹ bá mi kì í sẹ́. Ẹ bá mi kọ́mọdéjì mi, ẹ bá mi kì í. Ẹ bá mi kí Wasiu o, ọmọdéjì mi o. Mo mà dé wéré bí èjì alẹ́ o, mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀ o, mo dé pàpàpá bí èjì ìyálẹ̀ ìtaní. Àkànbí o, Wasiu ọmọdéjì mi, bétí ẹ bá ń jẹ́ ọmọ mi kọ́ alámọ̀kẹ́ nítorí Àkànbí tí ń ṣọjọ́ bí lónìí o. Àkànbí bí ń bá wá gbọ́ ìpè ayé ní ojú ọmọọmọ jẹ tọ̀hún lágbára Ọlọ́run ọba ò ní kánjú ọmọdéjì o. Happy birthday to you o, torí òní ní ṣọjọ́ bí rẹ gógó ni mo ṣe wá bí ná. Mo ní ṣé kí n pè ọ́ bí ológun ẹrú ni àbí kí n pè ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà, èmi á pè ọ́ bí jagunjagun lóòní ọjà rere. Àkànbí ọmọdéjì mi, Wasiu tí ṣọjọ́ bí lónìí. Incoming governor Ṣèyí Ṣàmọ́dún o, Ṣàmọ́dún ṣẹ̀mí ìtòwó tọmọ lọ́lọ́run lọ́mọba. Ìwọ ọmọọmọ ní kánjú kú ò ní ròǹgbè sọnù bí ó ṣe bí ọmọ lọ́lé Elédùmarè. Ọ̀pá tírí tó kọlẹ̀ tó ṣọ̀kan ọ̀hún tí ń ṣọjọ́ bí lónìí. Èjì wù mí o, ẹni obìnrin kò lòdò tí wọ́n yọwọ́ iṣẹ́, wọ́n gbé bí òòjọ́ pẹ́ ní àtìjálè ẹni. Àkànbí okú ọdún okú ìyèdún kórí jẹ́ òpẹ́. Àṣèyí Ṣàmọ́dún ìgbà ọdún ìṣẹ́jú kan ló mọ̀ jẹ́ fún ọlọ́lẹ̀ Elédùmarè gbin. Ìwọ ò ní kánjú kú, o ò ní ròǹgbè sọnù nílé ayé. Wàá dàgbà wàá dògbó lọ́lẹ̀ Elédùmarè. Ọkọ ìyá mi tí ṣọjọ́ bí lónìí o, mo pé ìgbà ọdún kan ni ó jàre. Wasiu ṣé kí wọ́n bá ọ̀rẹ́ lẹ́mú bàbá tó bí ọlọ́mọ gangan ni. Incoming governor wá gbóríkì àwọn bàbá rẹ̀ Alákànbí ọmọdéjì. Ọmọ bó ṣiṣẹ́ wà lówó, bó ò ṣiṣẹ́ wà á lówó torí ó délé bọ́lá ni. Èpò wẹ́rẹ́wẹ́rẹ́ níwájú ilé ọba, ọkọ̀ ó ṣèrò, àdá ò sì ṣèrò pẹ̀lú. Wasiu ṣe bí wọ́n lọ́mọ onígbẹ̀sà wáyé, ọmọ abẹ́gùn jẹbọ má bá rọrùn. Ọmọ bá àrígùn àgbọ́dọ̀ ṣẹbọ bá àràkàràmàlù àgbọ́dọ̀ ṣòwò. Wọ́n wá pé bá àbárí wọlé wọ̀de àgbọ́dọ̀ ṣe wọ́pa nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọjọ́ tí wọ́n dójú òwò níkànlé ilé, ọjọ́ yẹn ni wọ́n dójú ogun nílọ nílé bàbá tó bí ọ. Ta ló fẹ́ fọdún ogun sílẹ̀ gbọ́dún ogun lọ? Ogun ló ní kú, orò ló ní ìjẹ. Ẹbọ ń bẹ nígbàlẹ̀ ẹ wá jẹun, jíjẹ ń bẹ nígbàlẹ̀ ẹ wá jẹun. Ó kúkú mọ̀ pé yúmuyúmuyúmu lówó ké nílé àwọn bàbá ẹ ń jẹ́. Èmi ní káwọn bàbá ẹ wá fọdún òwò yìí ràn mí lọ́jọ́ sí. Wọ́n ní fàádà awẹ́gùn lobìnrin lè ṣe àwògẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mú. Wọ́n ní bóbìnrin bá fojú koro òwò àgbè lọ nílé bàbá ẹni ń jẹ́. Mo ná kọ́ ni mímú, wọ́n ní imú bí nígbà tòun tòrógbó kí ìwọ ọmọdékùnrin mẹ́sàn-án ọmọdébìnrin méje. Wọ́n wá pé kí n ṣoṣù káràbátà kí n róhun gbẹ́bọ lọ sójú tálé bàbá tó bí ọlọ́mọ. Mo wá gbogbo ohun èlò yìí tán, kàkà káwọn bàbá ẹ wá fọdún òwò yìí ràn mí lọ́jọ́ sí. Igi pẹlẹbẹ náà fi lé ní lọ́wọ́, mo fi kò dún. Ìgbà tí n tó gbé lulẹ̀ ló wá fún mi wùn nílé àwọn bàbá rẹ̀. Òwò wá gbójúlé bàbá tó bí mi lọ́mọ kan. Ọmọdéjì ni o, Àkànbí tí ṣọjọ́ bí lónìí ìgbà ọdún kan ni. Àṣèyí Ṣàmọ́dún alámọ̀kẹ́ kí ọ nígbà mo kí ọ bí elégbèjà àdá lónìí. Èmi kí ọmọ lu ọlọ́ọ̀lọ́ ẹnu gbòòkú ọdún. Ojúlóge Àmọ̀kẹ́ Akéwì mo kí ọ dáadáa. Happy birthday to you o.